tó bá jẹ́ truth tó bá jẹ́ reality lọ́dọ̀ tara gan á fi jìyà sí pẹ̀lú agbára láti lò wọ́n ti yàn mọ́lé wọ́n lọ́ọ́ yìnbọn pa ṣé lóòótọ́ ní bẹ́ẹ̀ Islam pé ṣé bá tẹ̀ bá jẹ́ mùsùlùmí wọ́n wá fún Islam wọ́n ní kí wọ́n pa bẹ́ẹ̀ tọ́lá yẹ kó lóòótọ́ ní Islam bá tóbi tí wọ́n bá sọ pé wọ́n pa ẹni tó fi kèfèrí àjẹmọ́tò tóbi wọ́n bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá náà ìfàyè pẹ̀lú bẹ́ẹ̀ àgbọ̀ àmọ́ ẹ̀rín fi àyè gbá ìtọ́nà fẹ́ fi pọ̀ ráìtì àwọn èèyàn ní ayé ẹni mùsùlùmí ní ìṣẹ́jú kan tí mo sọ̀rọ̀ yìí ẹnìkan pé ọlọ́run ọba táwọn sí ní ségèdè ọwá bí ọ̀nà yẹ Islam rẹ wò ò lè dé bọ́lọ̀ tọ́lọ́ wọn gbà láíláí. And the reaction to Deborah's killing wasn't limited to Sokoto. Politicians, religious leaders, human rights organizations across Nigeria started condemning the killing. tẹ́ ẹ bá dé South Korea kọ́ni bí mo ṣe sọ̀rọ̀ tọ́ bá kábí bẹ́ẹ̀lì wọ́n pa ọ̀dà mi tọ́ bá kábí bẹ́ẹ̀lì wọ́n pa ọ̀dà mi àbí wọ́n pọ̀ tó ọ̀bá ti pọ̀ owó tó àṣírí tí sikini níbi tó jẹ mọ́ ọ̀dọ̀ ara wa kẹ́ ẹ fi wé ẹ wò ó sí ọpọlọ rẹ sikini só pé ẹ wá tún àlàyé fún kí ọ̀bà wa gbọ́ kápá. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwó. lórí ọ̀rọ̀ Mufti Ìwó ó dòwò làátún dọ̀rùn lásì lórí ètò pípa èyí tí Mufti Ìwó ń sọ yìí nínú èyí tí àwọn mùsùlùmí kan sọ pé inú òun gan ló ń tàbùkù mùsùlùmí ṣùgbọ́n ṣá o ẹni tí à ń pè ní Mufti Ìwó yìí ó ní wàásù tó ní í ṣe pẹ̀lú pípa nínú èyí tó ń dẹ́rù ba àwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìṣẹ̀sìn pẹ̀lú nínú èyí tí ọkàn àwọn onígbàgbọ́ gan náà ò sì balẹ̀ nítorí pé láìpẹ́ yìí ó náà ni Mufti Ìwó ń pariwo wípé àwọn fẹ́ ṣẹ̀ríà ní lórílẹ̀‐èdè Nàìjíríà nínú èyí tí ó ti ṣàfihàn wípé àwọn orílẹ̀‐èdè tí wọ́n ti ń ṣe òfin tó ní í ṣe mọ́ ṣẹ̀ríà yìí ó jẹ́ àwọn orílẹ̀‐èdè tó jẹ́ pé gbogbo wọn ni wọ́n gba ẹ̀sìn mùsùlùmí láàyè nínú ọ̀rọ̀ ọ̀hún ó náà ni Mufti Ìwó ti sọ wípé bí àwọn bá tilẹ̀ gba ẹ̀sìn ṣẹ̀ríà lọ ó ní í ṣe pẹ̀lú àárín àwọn mùsùlùmí táwọn jọ jẹ́ bí àwọn láti máa ṣe kinní ọ̀hún ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀ ohun tó tẹnumọ́ jù nínú ọ̀rọ̀ rẹ̀ òun náà ni pípa yìí bí àwọn mùsùlùmí gan tó jẹ́ mùsùlùmí ní tòótọ́ bá tilẹ̀ ṣetán láti gba ẹ̀sìn yìí pẹ̀lú tá à ń pè ní ṣẹ̀ríà lọ yìí ǹjẹ́ inú wọn máa dùn nígbà tí wọ́n bá mú ọmọ ara wọn tó dẹ́ṣẹ̀ sí wọn tí wọ́n sì yàdá tí wọ́n sì bẹ orí ẹ̀ torí pé nínú ọ̀rọ̀ ọ̀hún ètò pípa yìí náà ni o ṣùgbọ́n ṣá o àwọn tí wọ́n tó àtakò kinní ọ̀hún tí wọ́n jáde sọ̀rọ̀ nínú èyí tí ẹnìkan tí wọ́n pè ní àlàyé ti sọ̀rọ̀ ńbẹ̀ àti àwọn mùsùlùmí wọ́n sọ tí wọ́n bẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ms bàbá náà dá tiẹ̀ padà fún un nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa ṣẹ̀ríà yìí ẹ wá gbọ́ ohun tí ìsíkẹ̀lì náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní tó ní í ṣe pẹ̀lú tá à ń sọ yìí bẹ́ẹ̀ bá gbàgbé lọ́dún díẹ̀ sẹ́yìn ó náà ni wọ́n pe arábìnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Deborah ìyẹn ní Sokoto nítorí pé wọ́n ló sọ̀rọ̀ kan èyí sí Allah nítorí ẹ̀ òun náà ni wọ́n sì pa ọmọbìnrin ọ̀hún tí wọ́n jákùn ẹ̀mí ẹ̀ èyí gan ti kó àwọn ọmọ Yorùbá láyà sókè ìpè bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ nípa ti Allah tàbí kó sọ̀rọ̀ nípa Muhammadu ìpè pípa ni tonítọ̀hún níbi pé ẹ̀rù ń ba àwọn èèyàn nínú èyí tí wọ́n ti rírú ẹ̀ rí tí ẹni tó ń jẹ́ Deborah yìí ọ̀kan pàtàkì ló jẹ́ nínú ibi tí wọ́n ti fi fọ́nrán wọn wá níbi wọ́n sì pa Deborah náà nígbà náà wọ́n sì fi hàn wá gbogbo fídíò ọ̀hún ni wọ́n fi hàn wá lẹ́yọ kọ̀ọ̀kan láti fi ṣàfihàn nǹkan tí mò ń sọ yìí bẹ́ẹ̀ bá gbàgbé wọn níyàwó mẹ́ta náà jáde ńgbà náà ó ní àfi tipátipá mú yín kẹ́ fẹ́ràn ẹ̀sìn wa tí kẹ́ fẹ́ràn ẹ̀sìn wa ni rárá o ṣùgbọ́n tí Quran sọ náà ni pé bẹ́ẹ̀ bá ti rí wọn ẹ pa wọn ni pípa ìgan ló ń dẹ́rù bá àwọn èèyàn nínú èyí tí Mufti Ìwó tún sọ̀rọ̀ ń pa ẹ̀ tó tún ní àfi kí wọ́n pa wọn ni o tọ̀ wọ́n wá fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá bó wá dẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tí ẹ̀yin gbọ́ wa ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀ wá ń bẹ̀yìn ni o bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ bá wa dọ̀rẹ̀ káwọn náà ó sì bá yín dọ̀rẹ̀ ẹ wá mọ́ gbàgbé o láti tẹ àwọn pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lóró ní ọ̀mà rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò ẹja ṣí àwọn kápẹ́ délé ni o ẹrù tó ń bá àwọn èèyàn nípa ṣẹ̀ríà Mufti Ìwó tó ti sọ̀rọ̀ báwo ló ṣe rí lọ́kàn tẹ̀yìn ẹja pé kìíní ọ̀hún kápẹ́ kálé kó di gbogbo gúrùpù ẹ̀yẹ sàtẹ̀ subscribe button síbẹ̀ torí bẹ́ẹ̀ bá ti tẹ̀ tàgò tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bí kìíní ọ̀hún bá ṣe ń jábọ́ bí àpò yèrè àní jẹ́ kí tiyín ó di sí i bàbá sì ṣe ń jù sórí atẹ́gùn náà ni ó máa kọ̀dọ̀ yín tí wọn àbẹ́tò òun bọ̀ ẹja ṣí àyè Mufti Ìwó tó ti sọ̀rọ̀ lórí pípa òun ṣẹ̀ríà yìí ẹja máa bẹ́tò òun bọ̀. ẹ má dára yín láàmú nítorí pé wọ́n ní sódà kí wọ́n máa pa ẹni tí ọba kò ní Islam ṣé lóòótọ́ ní bẹ́ẹ̀ ní Islam pé tí wọ́n bá tẹ̀ bá jẹ́ mùsùlùmí wọ́n wá sí kóhùn sí Islam wọ́n ní kí wọ́n pa bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè tó jẹ́ ti Islam bẹ́ẹ̀ ẹ wọ́n ní ó ṣòro gbọ́ lọ́dọ̀ kèfèrí bó ṣe gbọ́dọ̀ ṣòro gbọ́ náà gbọ́dọ̀ ṣòro torí pé kèfèrí ni sáfù rẹ̀ láìfẹ́ kèfèrí ìwọ lọ́wọ́ àánú màálẹ̀ ìwọ ni pòfẹ́sọ̀ wọlé lẹ́kọ̀ọ́ àpèjúwe ẹ̀ ó náà ni pé bàbá sáfù sọ́jà wọ́n ti fún ọ ní yúnífọ́ọ̀mù wọ́n ti gbà òṣìṣẹ́ ọwọ́ sá lọ wọ́n bá gbọ́ ọ̀hún wọ́n pọ̀ dànù ni
ẹ̀gbọ́n mẹ́sẹ̀ ládùn wọn ni ṣé ó lè lọ pípẹ́ gbọ́dọ̀ wọn ṣe sọ́jà wọn. Gbọ́dọ̀ wọn ni wọ́n fi ọ̀ṣẹ́ mítẹ̀ kan wá ní mísè ní àì kẹ́lẹ́lẹ́ àìnìkan lásán wọn lè wà bẹ́ẹ̀ fún ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ọ̀rọ̀ àṣírí àti fẹ́ sọ́ńbẹ́. ọkọ̀ sọ pé òun ní máa wá mítẹ̀ mọ́ tó ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn tó fi ọ̀ṣẹ́ ohun tó sì jẹ́ kàṣírí sọ́nà wọn balẹ̀ àbí wọ́n pọ̀ tó ọ̀bá ti pọ̀ owó tó àṣírí tí sígẹ́ni níbi tó jẹ mọ́ ọ̀dọ̀ ara wa kẹ́ẹ̀fi wé. tọ́lá ẹ̀kọ́ lóòótọ́ Islam bá tóbi tí kò bá sọ pé wọ́n pa ẹni tó fi kèfèrí àjẹmọ́ tó tóbi. èmi wọ́n náà lọ sọ pé òun ní bá kankan ju Islam lọ ẹ máa gbọ́ ó lóun ní bá kankan ju Islam lọ ọwọ́ àwọn inú Islam ọwọ́ ajáde kúrò ń bẹ̀ wọ́n wá ní kó wọ́n pa fún un. àmọ́ kì í ṣe irú orílẹ̀-èdè wa ẹ̀ tó jẹ́ pé mùsùlùmí kèfèrí orílẹ̀-èdè tí ò ti sí ààyè fún ẹlòmíì ju mùsùlùmí lọ. pẹ̀lú orílẹ̀-èdè wa orílẹ̀-èdè dáwà wọn máa pè orílẹ̀-èdè dáwà pé tọ́wájú kékeré ni ẹ̀sìn wáṣọ tọ́wájú lóun ò ṣe ìfilẹ̀ torí ẹni tí ń kọ́ lẹ́kọ̀ọ́ ẹni tí ń ṣe wáṣì fún kọ́ gbàgbọ́ kò tí ì yé ẹ gbọ́dọ̀ fìyà jẹ pé kò yé ẹ gbọ́dọ̀ gbàgbọ́ ẹ gbọ́dọ̀ fìyà jẹ pé kò gbàgbọ́ ẹ gbọ́dọ̀ fìyà jẹ pé kò gba Islam ṣùgbọ́n ẹni tí ajọ́ ń ṣe Islam especially nígbà tó bẹ̀rẹ̀ yẹn yóò máa lè kí ni àtọ̀ láàrin ìgbà tó bẹ̀rẹ̀ ẹ̀ ti ṣe ẹ̀yẹ ni mo jọ́ tí Ọlọ́run wọn pa ẹ̀ tó bá jẹ́ kékeré ẹ̀rọ ìgbà tó lọ́wọ́ rẹ̀ ìgbà tó jẹ́ pé gbogbo ẹni tí ó bá kú òun náà Islam wọ́n lọ sábà àwọn tí ń gbógun ti ànábì gbogbo tí wọ́n ti wá rí pé bí ànábì béèrè mọ́sáàsì máa ń sùn rí igbá rí àwọn ni wọ́n ń fún wọn ẹ pé ẹ tún ṣe àlàyé fún ẹ pé ẹ wò ó ṣe ọpọlọ rẹ skinny só pé ẹ wá tún àlàyé fún kí ọ̀bà wa gbọ́ kàfà bẹ̀dílẹ̀ dáwà dáàrú Islam yàtọ̀ sí dáàrú dáwà ìdí máa dáwà kì í ṣe dáàrú Islam pé pé Islam pọ̀ ló ń pọ̀ tóbi pàtẹ tí mo bá lọ pàkìfèrè bí yọ wò iná ni wọn náà máa gbà mú apá tó ń pọ̀ pàkìfèrè kí ló dé ìdí báyìí lọ́lọ́ ti ní ká sàlàyé fún wa sọ́jà mùsùlùmí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ń sọ̀kọ́ pa wọn náà bẹ́ẹ̀ bá ba Islam ní irú situation táwọn yìí ó tún wá jáde ní tó fi lè jáde ní tẹ́lẹ̀gbẹ́ ẹ̀ gbọ́dọ̀ pa kí ló fi lè jáde ní ìlú náà pé kèfèrí àti mùsùlùmí wọn fẹ́ẹ̀ tó ra wọn ẹ̀ gbọ́dọ̀ dé ìlú tó fẹ́ ẹjọ́ pé ìjọba ni ìṣe ìdẹ̀kan lẹ́dá ìjọba ní Saudi Arabia bí mo sọ̀rọ̀ wọn àti èdè òfin wọn tí wọ́n máa lu wọn ká bá di kèfèrí kí sọ máa lu wọn mọ́ òní ní ìwé pé wọ́n máa lu gan ni yẹ́yà ló máa gbé l'Amẹ́ríkà yẹ́yà ló máa gbé bòmí ni wọ́n bá gbé ẹ̀ pé èyí ìṣọ́ máa lu wọn mọ́ àmọ́ kápẹ́ nínú òlu wọn ni wọ́n gbé lọ kóòtù sẹ̀ríà nígbà sọ̀rọ̀ yìí ó sì lè sẹ̀sẹ̀ ní ìtẹ́ẹ̀dẹ̀ gẹ́ni tí ìṣẹ́sẹ̀ tá à ń ṣe òfin náà tó ní wọ́n ṣe bẹ́ẹ̀ níbi tí ó ti sí kèfèrí níbi tí ó ti sí kèfèrí síkèfèrí yóò jẹ́ kẹ́kẹ́ tó síkèfèrí sọ́wọ́n lọ́wọ́ àdúrà ti kèfèrí bẹ́ẹ̀ lọ pé tí Ọlọ́run bá ti yọ kèfèrí kó tí ọba ti síkèfèrí bẹ́ẹ̀ ara tọ́lọ́run máa dá ń bẹ̀ kí dá irú ara rẹ ìfọ̀kànbalẹ̀ owó ọrọ̀ tí máa dá fún wọn nírú ìlú kì í dárú ara wọn nínú tí kèfèrí bá wà kò sí ẹnì ọgbọ́n orí ayé kò sí nìkata tó rí orí Ọlọ́run jẹ tó Saudi Arabia ó ṣe ní mọ́tò fún kí ló dé síkèfèrí náà kèfèrí tí ń bẹ Saudi Arabia ó wá ṣiṣẹ́ ni wọ́n sì ní fún lẹ́tọ̀ọ́ ọmọ nílùú lẹ́lẹ́ ìwádìí àwọn máa ń lù wọn pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ máa ń lù wọn náà tí wọ́n bá fi lè di pé ó di kèfèrí wọ́n jọ pé wọ́n sì kéde gan èyí ìsara wọn bí bá ṣe sọ̀rọ̀ kò sí kèfèrí ọkàn ọmọ Saudi Arabia. ẹ kọ́kọ́ mẹ́ o lóòótọ́ ní Islam sọ pé bẹ́ẹ̀ nìkan bàbá Islam máa gbọ́dọ̀ fagídí mú mẹ́ẹ̀dì. nìkan ó tọ̀ lọ́mọ nínú ìgbàgbọ́ yìí pé ẹ̀sìn kan ṣoṣo tóun lè ṣe tọ́lọ́ wọn gbà lọ́wọ́ òun ní Islam tí ìwọ́n tó dẹ́mùsùn bá dáhùn tiẹ̀ ọ̀dà ẹ̀ jì ní Ọlọ́run ò sí lọ́dọ̀ ẹ̀ ò sì sí lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run ọ̀gá tí Ọlọ́run wò rìn nínú ìmọ̀lẹ̀ rẹ̀ òkú náà òkú ló sì wà ó lè máa rò bí mùsùlùmí yọ Ọlọ́run bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní tí sẹ́lẹ̀ ayé àti bàjẹ́ àti ba iṣẹ́ rẹ̀ délé ayé lọ́kàn dé lọ́wọ́ kìá máa wọ́n máa wáṣẹ̀ káàkiri pé lè máa mọ̀ nílé àfáàmọ̀ nílé máa kírun Ọlọ́run láti gbogbo ẹ̀dá nù ó ti ní tó ṣe dáàbò dáàbò ó ti ní tó ṣe láyé ó mú dé sàárè n ò sì bọ ọkọ́lẹ̀ láti pàṣẹ fáwọn mọ̀lẹ́kà tí máa pọ̀ṣẹ́ dáadáa lẹ̀ pé kí iṣẹ́ rí ọ bàjẹ́ látàyè rẹ̀ gbọ́dọ̀ pé dé iwájú ìní Ọlọ́run láti kìá máa ṣé lóòótọ́ ní bẹ́ẹ̀ ló sì láǹ pé tí a bá tẹ̀ bá jẹ́ mùsùlùmí wá fún òun sí Islam wọ́n ní kí wọ́n pa bẹ́ẹ̀ lórílẹ̀-èdè ọjọ́ ti Islam bẹ́ẹ̀ wọ́n ní ó ṣòro gbọ́dọ̀ kèfèrí ó ṣe gbọ́dọ̀ ìṣòro gbọ́dọ̀ láà mùsùlùmí kálóbì nílẹ̀ káàró òjèrè wọn kan rú ẹ̀lẹ̀ Haúsá àwọn yà ń pè mí ẹlòmí àgbàlagbà kan pè mí ó sì lọ sunkún wọ́n ní olórí púpọ̀ ọmọ sẹ́ẹ̀dì lé kẹsì sẹ́ẹ̀dì ẹ̀ olórí púpọ̀ ẹlẹ́gbọ́n tí wí oríṣìí gidi lọ́lọ́run ẹ̀yin mùsùlùmí ní ìṣẹ́jú kan tí mo sọ̀rọ̀ yìí ẹnìkan pé Ọlọ́run ọba táwọn sí ní ségèdè ọ̀wá bí ọ̀nà yẹ Islam rẹ wò ò lè dé bọ́lọ̀ tọ́lọ̀ wọn gbà láìláì àwọn òpó olókàá ní sọ́lọ́n bí ọjà rẹ̀
òun náà sọ fún aṣíwájú ẹ̀dá pé òun ní ọmọ ogun sánmà àti ilẹ̀ tá ní ọmọ ogun ilẹ̀ a máa ọmọ ogun sánmà àmà láìka ni òrùjú àmọ́ tá ní ọmọ ogun ilẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀gbẹ́ ọmọ ogun ọlọ́run náà rè tá ní ọmọ ogun náà ọlọ́run náà ti dá nǹkan rẹ̀ ọlọ́run náà ti dá nǹkan rẹ̀ mọ̀ bó ti dá rẹ̀ ó ní inna dina inda Allahi al-Islam wọn lẹ́sẹ̀ ara tí ń gbà ẹ̀yọ́ tí ń gbà náà ní Islam ọmọ yẹ ká gíga ọ̀rọ̀ Islam dina ẹ máa ti wá sẹ̀sẹ̀ ní ti Islam fọlá yóò bá lamẹ́nu wọn nígbà lọ́wọ́ ẹ̀ kò wá dọ́mẹ̀ o ọwọ́ fẹ́ra wa fẹ́ra tí mi náà fọ́ sí rí ẹ máa dẹ̀gbọ́ àlìkẹ́ àmọ́ ń tàn ó sófò ẹ má ròyìn wáyá bí ẹ̀gbọ́n ṣe fẹ́ túmọ̀ ayé àwọn àgbọn ṣe fẹ́ fojú lónìí ní Nàìjíríà òfin tíjọba bá ṣe tó bá tako ọjà ìyà bó wà ní òfin tọ́lọ́ bá ṣe gbogbo òfin tí bẹ́ẹ̀ bá Kùránì tó ìpínlẹ̀ òtọ́ lọ gbàgbọ́ kọ́lọ́ ló ṣe Ọlọ́run ló ní Kùránì Islam ọgbà pé ẹ̀sìn Ọlọ́run ni kí ló jẹ́ pọ́blẹ́mù rẹ tó bá jẹ́ truth tó bá jẹ́ reality lọ́dọ̀ tara gan á fi jìyà sí pẹ̀lú agbára láti lò wọ́n ti yàn mọ́lé wọ́n lọ́ yìnbọn pa àyànbá tó gbé ẹ̀sẹ̀ sófin tẹ́dà kọ báwo ni ọba ẹlẹ́dàá tó gbé Islam kalẹ̀ láti sọ lé mẹ́tọ̀ láti sọ lé religion tó lè save ilé ayé wa pẹ̀lú ẹ̀ ìfọ̀kànbalẹ̀ tí Saudi Arabia ní Nàìjíríà ò ní ilẹ̀ tí Saudi Arabia ní kò dáa tó ilẹ̀ tí Nàìjíríà ní ṣùgbọ́n èrè tí wọ́n ń jẹ látara inú ilẹ̀ owó inú ilẹ̀ bí epo ẹgbọ́n bí tí sì ń sáfàní fún wọn làwọn náà fi ń subsidize ìdìbò kan tí ọ̀rọ̀ àwọn lọ́dọ̀ wọn àwọn nǹkan táwọn ní olùsẹ̀ gbọ́yẹ kọ́ máa wọ́n kú ìjọba owó tó bá ní bí epo yóò wá subsidize rẹ̀ wọ́n máa ń gbádùn ní tí wọn ò ní wọ́n ń gbádùn ẹ̀bí bàbá gangan ni wọ́n produce ìjọba ẹ̀sìn ti lọ́nà ni wọ́n tẹ̀sí. báwo la bá àwọn ẹ̀jẹ̀ mọ́sán ọdún lórí ìbúmọ̀ bá di kèfèrí kí kèfèrí ẹnì kan ní pé mo fi kankan sí ọ ẹlòmíràn ti di kèfèrí bọ́ọ̀ bá yẹn kèfèrí ọwọ́ àpọ̀ ẹ wà bọ́ sí dáwà ni pé àìsàn ń pè wọ́n ni o ìjọba yìí ìṣèjọba Islam o torí bára àdúgbò ṣe Islam nìkan o torí ìlú táwa yìí ní ààyè ti gba corruption àti ìyàtọ̀ lọ́mọ fi jẹ àwọn aráàlú ti corruption bá ń bẹ lọ́dọ̀ òye dédé ni wọ́n wá ní ara kata mùsùlùmí ẹni ní kọ́ máa bá yẹn rán sẹ́rí ẹ máa gbọ́dọ̀ mọ́tò tẹ́ ẹ bá dé sátúkọ̀ orí akọni ní mo tó sọ̀rọ̀ tó bá ka Bíbélì wọ́n pa ọ́ dànù tó bá pa Bíbélì lọ́wọ́ ni wọ́n pa ọ́ dànù bẹ́ẹ̀ náà ni wọ́n bá kúrò lọ́wọ́ rẹ̀ wọ́n pa ọ́ dànù ni nǹkan àbí ṣe ìlú wọn tí ìlú wọn ò fi sógun bẹ̀rù wọn làwọn bẹ̀rẹ̀ sí dandan ibi náà ti ń jìyà náà nínú wọn jẹ ìyá rẹ̀ torí pé wọn ò gba fàyè gba Islam wọn bẹ́ẹ̀ tẹ̀lé bẹ́ẹ̀ bá náà fàyè gba Bíbélì àgbọ̀ àmọ́ ẹ̀rín fi àyè gba ìtọ́nà fẹ́ fi pọ̀ láìtì àwọn èèyàn ilé ayé nílùú tó àwí nínú àdánwò tí wọ́n ní wípé ọtí máa ń pa ilé ayé wọn jẹ́ ó mú káwọn ká gbé lọ ṣáàsì pé gbogbo bá ti sọ fún kálíbà wà ní ẹyọ kan ọmọ sí ìjẹ ìsìn láàrin wa ọtí gan ó ń bá kan jẹ ìwọ́dẹ̀ ni ó ṣẹlẹ̀ lórí bóyá wọ́n máa pa àgbà tó lè tí ó wá tó mu ọtí náà àwọn ọmọ náà wọn gẹ́ẹ̀tì ẹ̀sìn wọn ọmọ ìpè tí Islam fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ gbogbo èèyàn pátápátá lẹ̀gbọ́n Ọlọ́run bí Ọlọ́run rí i pé mo ti darí sáyé èmi náà lẹ́ ń ṣe ibẹ̀ débẹ̀ wọ́n wá lè sọ àgbàríkà tó lọ́wọ́ láti sẹ́mọ̀ àgbàríkà yóò sí ńlẹ̀ àmọ́ nígbà tí ara ilẹ̀ bá kọjú sí sẹ́mọ̀ tí wọ́n wá fàyè ìgbà tọ́lọ́ hate wọ́n fàyè gbọ́ ọtí wọ́n fàyè gbẹ ilé aṣẹ́wó wọ́n fàyè gbẹ ẹbọ wọ́n fàyè gbẹ ẹ̀sìn tọ́lọ́ lọ́wọ́ fàyè gbà ẹ máa gba ìkẹ́ tí mo máa ń ṣe fẹ́ tó bá ṣe bẹ́ẹ̀ ẹ máa ń jẹ ìjọ ìkẹ́ yẹn wọ́n lẹ́nu kọ́ àṣẹ aṣọ pé òun yapa tí wọn ò ní sọ pé wọ́n lọ bá yé báyé ó lè má gbọ́ ṣùgbọ́n kò lè yé sí ìwọ bẹ́ẹ̀ wọlé ayé dáadáa náà rí lónìí ọmọ Saudi Arabia kan kò lè má gbàṣẹ́ Nàìjíríà àbẹ́rẹ́ gbogbo àwọn àti máa wà mú nígbà tí kẹ̀ bá sún wọn ìkẹ́ tó bá sún wọn ìbàdàn tó bá sún wọn wọn wà fẹ́ wá sáwọn orílẹ̀-èdè kan pé ẹjẹ́ jẹjẹ àwọn kìíní bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tì rẹ̀ àwọn tó bá wá sí ìgbò wọn dé Ìbàdàn náà wọn dé kò ìgbó náà wọn bà wọlé o wọn bá lọ wọn bá padà Saudi Arabia ẹ máa ní ọ̀rọ̀ tí wọn lọ rí sọ wọn bá ní àwọn ilé táwọn ò rí rí ní Nàìjíríà kí ni bẹ́ẹ̀ rí ẹgbẹ́ kan wọ́n ní ìta àkàtà àwọn tí wọ́n ti fi ilẹ̀ láti ọgọ́rùn-ún ọdún tí wọ́n lò mọ́ àwọn rí Nàìjíríà kí àríkà iná lọ wọn wà ráyè ilé àfáà mi ni ó lọ́pàá fẹ́ràn iná lọ wà ráyè pọ́pù omi sí òkè wọ́n wá pọnmi fún akẹ̀kẹ̀ tó fáyì àtúndì tó fáyì ọwọ́ ní ìjọba bá àwọn láti bí ọgọ́rùn-ún ọdún kan láti pàtì omi ọ̀lọ́rí wọn bàbá bá lọ ọwọ́ ní mímú tí àwọn rí inú bàtà àdéhùn ìdílé ẹgbẹ́ ìmọ̀ òun ẹ̀mẹ́ ẹ̀mẹ́ yòókù ó Nàìjíríà ó ní àwọn ẹran ẹbẹ̀ wọ́n nílà àká ìbàjẹ́ pé lóṣù sí báyìí wọ́n kọ́ wo mọ́tò tí ń bọ̀ wọ́n tó fún un àwọn àtúntò tí ọ̀dà ọ̀nà àwọn àti wọn lájọ́ ń sùn ó ní àwọn àtàwọn ẹran wọn lájọ́ ń sùn kíni lájọ́ ń sùn tí ẹni ẹran ní Saudi Arabia àtọ́gbọ́n wọlé alábàmù yóò jà náà ni ẹ ti gbọ́dọ̀ pa wọ́n tó máa ṣe gé ẹ̀kọ́ tó kú yóò máa rí ọlá èyí ìgbà tó pọ̀ wọ́n jẹ́rìí ewúrẹ́ Yorùbá wọ́n máa ṣe pé pépà yóò tó ní lájẹ́kọ̀ ọ̀dọ́ yóò tó wá wo pé sí ní ọ̀pá iná lórí lórí òun ìkálọ́ abu àwa ni kódà orí ìkìlà máa ń sùn ṣé ìṣòdò wálé ó tó bá àjọ ìgbà orí ìkìlà máa ń sẹ́kẹ̀rì
àjọ ojú iná kò fresh dáadáa kí ló ń tọ́lọ̀ dá wa dúdú tá a máa ń wà ni mo sọ fún yín lórí nígbà yìí náà pé mo bá lọ ìyá àdìtẹ̀ mi àwọn bàbá mi àwọn dr bandi àti dr abdulaziz àṣàjọ ń lọ àwọn máa kó fóònù máa wò pé ẹ̀yẹ́ ń kọjá ẹ̀gbẹ́ kan bẹ̀ náà kémi ò tó fóònù àjọ sí sáré fóònù ọ̀hún mọ́tò kan táyà jọ ń wo wàhálà ìjọ mọ́tò náà kan ní tí lábá kan tó lọ fáìn láì wọ́n tún lẹ́gbẹ̀ẹ́ mọ́tò tinted glass lọ́wọ́ àbẹ́ àti torí àwọn fóònù èmi kà sọ pé èmi náà fóònù láìpẹ́ o wọ́n sábà méjì fóònù náà ìgbọ́n láì náà kí fóònù láì rẹ̀ ẹ̀jẹ̀ rìn díẹ̀ sí akíló òṣèlú ti mẹ́wájú bẹ́ẹ̀ lábá mi rẹ̀ ó wù pé èyí ṣẹlẹ̀ wá sí Riyadh mo sábà fóònù náà ẹ̀rí pé tí fúri rẹ̀ ni mo ní kí ló dé wọ́n ní bó ṣe páàkì mọ́tò sẹ́gbẹ̀ẹ́ kan tó dúró ti ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ nú ẹ̀ ẹ̀rọ kí ló kàn án rí wẹ̀ òun nínú wa máa bí wọn kí ọkọ̀ jálẹ̀ gbẹ̀mọ́tò wọlé bí ẹni àwọn tẹ̀ wà lẹ̀ tó tẹ̀lé wọn lọ́wọ́ lẹ́yìn báyìí èèyàn bá kọjá lẹ́yìn rẹ̀ kó tó rà díẹ̀ gan ẹ̀yọ́ sì ti ẹni níbi tí kẹ̀jẹ̀ pàwọn lórí ní ìkẹ́ tí kìíní ó jẹ pàwọn lórí àwa ẹgbẹ́ ilé àwa ọmọ méjì ni ó dùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní mọ́tò ìkọ́dù báyìí àwọn náà láti sẹ́sì ju àtúnṣẹ́sì bẹ́ẹ̀ náà àtúnṣẹ́sì ju ẹlòmíì lọ́wọ́ náà síbẹ̀ ọlọ́kadà ó gbé ẹlẹ́ àrẹ ọlọ́kadà rẹ sẹ́ẹ̀rí mo bá jù sí lárúbá kan mo ra ṣe fídíò ibi tí ẹlẹ́yà kan ti gun ọ̀kadà bá jù sí subhanallah ó ní more than 1,000 náà ọ̀rẹ́ mi ló ti sí àfídíò yẹn fún ọlọ́kadà subhanallah ọlọ́kadà bí ẹlẹ́yà ọlọ́kadà bá bí ẹlẹ́yà ọlọ́kadà òwúrẹ́ rí pé ó ti ọkọ̀ gun ọ̀kadà náà pé èèwọ̀ ni wọ́n kọ́ wá ní pé kì í sọ́kọ́ rẹ̀ ló gbà àwọn ìwé yìí rí o wá sí ìrírí àti àpẹẹrẹ agbóríkẹ jòjògbó àwọn rí àtọ́pàá tó ti sínú kú ọmọ ọlọ́kadà àti ẹlẹ́ àwọn lọ ìsílẹ̀ báyìí ní gbọ́dọ̀ bí ọgọ́rùn kan ò lè rí abẹ́gọ́rí ìyanu ẹ̀rọ tọ́lọ́ ní sáàhà ni àkókò àti ọ̀hà ló kọjá ìdíyàwó tọ́lá àti ọ̀hà ló gbọ́ ọ̀kadà káàkiri yìí ẹ̀yọ́ ọmọ yìí pé ìdí máa jẹ́ kéèyàn wà nù mọ̀lẹ́ ọ̀làjú ó nílà ká ìdí náà ní kéèyàn jìnà sẹ́kọ̀ ọwá sí náà wàláhì báraka sánmà wa kò sí ṣèṣirò fún kò sí calculation fún inú government activities and private activities government activities ó lè mú àwọn àǹfààní kan wá tá a lè máa jẹ láwọn aráàlú adẹ́kọ̀ọ́ ni àwọn service wà bẹ́ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ni ìkan wà bẹ́ẹ̀ pé wọ́n kí ẹ̀rẹ́ gọ́ọ̀mẹ̀ntì náà dá ọ̀dẹ̀ sí individual ọ̀dẹ̀ sí private tó lè ṣe sámà ní calculation tẹ́ pé èyí ó ṣe calculation ẹ̀ ní ma bú ṣe jẹ́ sáré àríyá àdúrà ti sọ̀rọ̀ mú tí mo lè àwọn lẹ́tọ̀ àwọn ẹnu wá sáré kẹ́rẹ́ pè nílé tó bá ti ń ṣe àgbèdè lẹ́nu bèyí ọmọ tẹ́ ń pè lè wọ́n máa ń bá wọn ní àwọn ìbáyà tẹ́ bá gbọ́ pé wọ́n máa ń bá wọn àwọn ọmọ pé ìyẹn máa ń bá àwọn ẹ̀lẹ́rọ̀ masáléjọ́ báyà ẹjẹ́ ohun fún yín ní àpèjú ẹ̀kọ́ kàkà fún ìyàwó wọn ẹ̀tọ́ ẹ̀sẹ̀ fẹ̀yàwó ó mo lè sọ pé 99 àkàbẹ́ pé more than 99% ọ̀dọ̀ tí ó fẹ̀yàwó tí ó sì ní ká ó nílé ó sì ní mọ́tò more than 90% mọ́tò tí ń tẹ́ẹ̀dì tó bá ti jọ́ ọ̀tọ̀ ẹ̀sẹ̀ ìgbéyàwó ẹ̀rì tí tẹ́ẹ̀dì gíláàsì ní mọ́tò rí ọjẹ́ kọ́nà tí ọ̀bà ní yọ́lù ṣe kí ló dé kò ní kẹ́kẹ́ nìkan yàwó gẹ́gẹ́ bá mi lọ́dọ̀ wọn èdè lójú ara mi ní mẹ́ta mo ti rí ẹ̀lẹ́ ìṣẹ̀lẹ̀ àṣà abìnrin ṣùgbẹ́lẹ̀ àti mọ́tò káàyìn láti dé ìbábẹ̀ wọlé wọ́n tí ó di pé ẹ̀lẹ́ àti wọ́bẹ̀ ni wọ́n ti àdínlẹ̀ ìgbìlẹ̀ èdè kọ́lá ilẹ̀ ẹ̀yìn kan ẹ̀yìn tọ́lọ jókòó sí ilẹ̀ mọ́tò ẹ̀dún wájú nílẹ̀ máa bẹ́ẹ̀ kí ló dé gan dàmú tí wọ́n yìí pé tí ẹlẹ́ àbáfi lè wọ ká ẹnì kò tó wọ ká mọ́ ọkùnrin káwọn tó wọ ká mọ́ tọ́ba bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ yẹn obìnrin lókùn tó gé ọgbẹ̀ lẹ́nu wò pé àìmọye àìmọ wọ ká bọ́lá bó ṣe wọ ká tí màá yìí ti jókòó mo ṣe ní pé àmì láti súnà pé ń lọ máa ní ti bẹ̀rẹ̀ rẹ̀ kò sí ìwé ẹ̀ lọ́dọ̀ wọn wọn àníjọ́ wọlé wọ́n sì ń bẹ̀rẹ̀ kan lọ ọlọ́run ti máa ń bá dọ̀kásì ọmọ ìyá ẹ̀sìn yàtọ̀ èyí tẹ́ ẹ̀lẹ́sìn ilẹ̀ ń ta kò lẹ́ ń bẹ́ ìlú ìfún àwa mùsùlùmí gan táwọn náà gbọ́ yé débi kan àwọn táwọn máa rí wọn sọ̀rọ̀ ẹ̀rí bí wọ́n ti ń lò kẹ́ ìyà burúkú ní jẹ́wá bí ìyà burúkú látara ìṣẹ̀sìn ìfún ẹjẹ́ ìṣòro ọ̀gá fún iṣẹ́ ìpé torí pé àwọn kan ajé àdùsùn náà jẹ́ ẹlẹ́lẹ́ àbí tọ́ba ẹgbẹ́ àpapọ̀ ẹ̀rẹ́ àràbá lọ ẹ̀rẹ́ àwọn Saudi nǹkan wọ́n rẹ̀ pé a complete kí a bá rí complete ìyà tí ń jẹ́ wá àwọn tí ń dá wàhálà rẹ̀ tó ń sìn lọ́hùn ló mú ìyà jẹ àwa náà ìtòrí àti ẹbá dálẹ̀ ìtẹ́lẹ̀ tí a bá dálẹ̀ àjọpọ̀ ni o títọ́ náà ó fi fún wa lágbára láti tún wọn sí tabari àtúnṣe àjẹpẹ́ tọ́lọ́ promise fáwọn ẹrú ẹ̀ orí ilẹ̀ rẹ̀ láwà orí orí rẹ̀ ni kò dẹ̀ separate ẹni pé kí ló lọ́wọ́ fi ń fi ìyà tí a jẹ wá ẹ̀dàkùn ẹ̀mẹ́kọ́ ṣé ń àti ọlọ́run tó ní akínú táwọn òkèrùn so ó separate àrísìkì táwọn bá fẹ́ mú àwọn ohun mi tó bá máa ń kírun táwọn bá fẹ́ mú mi wọ̀n ní olóbinú ajọ́ mú mi ọlọ́ni ajọ́ ń jẹ oúnjẹ ọlọ́ni ajọ́ ń fẹ́ afẹ́rẹ́ rẹ̀ rí ọlọ́run tí ò sí àìkẹ́ rẹ̀ ọjọ́ bẹ́ẹ̀ náà tó bá ṣe nìkan ni ajọ́ kò ní sí àyà rẹ̀ náà lájọ tẹ̀yà ni ìyẹn tó fi lè jẹ́ kí ìyá òun kó àdékẹ́yẹ kọ́ kárí wa ó lẹ́nu tó gbọ́ ọjọ́ gbà fún
wọ́n mọ̀ sí ẹjọ́ mọ̀ bí Ọlọ́run náà tàbí kọjá pé àwa tá a sin Ọlọ́run dáadáa tá a ti pọ̀ jù àwa dìde àwa lu agbára púpọ̀ wa láti jẹ́ kí àwọn tí ọ̀pọ̀ tó wa kán mọ̀nà lẹ́nu wọn bá tọ́lọ́ fàlà sí kì í ṣe bí ká fọ́ọ̀sì wọn lọ bẹ̀sẹ̀ o tá a bá pọ̀ jù wọn lọ àwa ní ìjọba a gbọ́dọ̀ fọ́ọ̀sì wọn lọ bẹ̀sẹ̀ o tọ́lẹ́sì lè kó nígbà káṣí kọ́ni pé inú ẹ̀ ni ó ti kéde inú la fi sin Ọlọ́run o kí a bá fọ́ọ̀sì ọgbẹ́ kí wọ́n fi kírun Ọlọ́run ò ní fọ́ ládàá òní fọ́ wa náà ládàá pé àjẹwọ́ kírun kódà yóò tún bínú sí wa pé afọ́ọ̀sì wọn máa ṣẹ̀sìn àwa tí ò dé inú wọn sọ́lọ́run èyí tó bá dé inú wọn ní ọ̀dọ̀ Ọlọ́run èyí tó bá bá wà ní wọn bẹ̀rù ọ̀dọ̀ wa náà ni wọn mọ̀ kò ní lọ́dọ̀ lọ nípa bẹ́ẹ̀ Ọlọ́run wọn ògbà kan máa ń sìkà nítorí wọn bẹ̀rù wa ní tó fẹ́ ni pé kí wọ́n ṣe òun tó bá lọ́wọ́ òṣì Ọlọ́run ẹ̀fílẹ̀ tó bá wọ Ọlọ́run yóò fi mọ̀nà bí àwọn sì fi mọ̀nà ọ̀sán ìjẹ́ mẹ́yìn ni wọ́n máa ń sìn láàrin Ọlọ́run ní sigiri ẹ̀sìn mo bẹ̀rẹ̀ kẹ́tì Ọlọ́run báyìí ẹ̀sìn wọn iṣẹ́ tó le ó lè dàbí lọ́dọ̀ ẹ̀ tí ọ̀ lẹ́kọ̀ọ́ rẹ̀ ó kọ́ mathematics wọ́n wá sẹ́ẹ̀tì kwẹ́sàn rẹ̀ wá lọ́ọ́ pa ṣe ó fi ìlànà àbáyé nípa ìṣòro ọkùnrin ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ sì jẹ́rìí sí sẹ́dá ta lẹ́lẹ́ ayé àwọn ìyàwó mi mẹ́rẹ̀ lẹ́lẹ́ ayé ẹ lọ gbogbo àwọn tó bá lẹ́lẹ́ ayé wọ́n máa fáyìn ju àkọ́kọ́ wọn lọ wọ́n ara wọn lẹ̀ ní wọ́n wà kó sí tó bá ti wọlé àbẹ̀ yọ máa kó pa sí i kọ́dà kó bá dúdú èyí tó bá wà nínú ara rẹ̀ tẹ́ payọ́ jáde yọ wà lẹ̀ kọ́dà bí àwọn sàkùsàkù tẹ́ ń bẹ́ẹ̀ lórí tẹ́ ń lọ taka lórí òrì wọ́n dá àwọn ẹlẹ́ àwọn dáa ju kí ló dé nínú bí náà nínú ìlànà náà ni ó. wọ́n Mufti wo ìwọ ni wọ́n ń gbé sèríà lọ bọ̀ wá sí Ọ̀yọ́ state okay now ó dìgbà náà tẹ́ bá ti bí ọ̀dà tó wá sọ kó tó wá tún ọ̀rọ̀ sọ níbi bẹ̀. jí ẹ gbọ́dọ̀ gbà o àní gbà o ẹ má gbà o ẹ dákun ẹ má jẹ́rìí owó burú o ẹ gbọ́dọ̀ gbà sèríà lọ láyè nílẹ̀ Yorùbá mọ́ o kí ni jẹ́ sèríà lọ nílẹ̀ Yorùbá bàbá tiwa àgbà sèríà lọ ìfẹ́ làwọn bàbá tiwa fi ń kó ní wọ́n fi ń lò sẹ̀mí gbogbo àwọn bàbá tí wọ́n sẹ̀ wálẹ̀ ìfẹ́ ni gbogbo wọn fi ń lò sẹ̀mí o. ẹ ti rí tó bá fi lé pé sèríà lọ bá fi lé délẹ̀ Yorùbá nísìn gbogbo àwọn kìnnìkan mẹ̀yẹ́ ti àlà àwọn gúnmí yẹn wọ́n ti ní free access láti máa wá láti máa lọ láti máa ṣe tó wù wọ́n bàbá tẹ́rọ́rìsì wọ́n dénú èmi ò ní sèríà lọ ọ̀dà àmọ́ nílẹ̀ Yorùbá ẹ̀ gbọ́dọ̀ gbà ìwọ Mufti wo ìwọ ni wọ́n ń gbé sèríà lọ bọ̀ wá sí Ọ̀yọ́ state okay now ó dìgbà náà tẹ́ bá ti bí ọ̀dà tó wá sọ kó tó wá tún ọ̀rọ̀ sọ níbi bẹ̀ sèríà lọ bó bá jẹ́ pé lọ́ọ̀ ti ilẹ̀ Yorùbá àti tiwa ìbáni sèríà lọ bó bá ti yín níwò tẹ́ bá jọ ń ṣe gbogbo jákujàku yẹn kọ̀ọ̀kan wá ọtẹ́ àwọn aráàlú yín lọ́rùn ni understand má ẹ fà dry rẹ̀ tàbá bílẹ̀ ayé ẹ̀dá máa bọ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ lọ́fẹ́ ṣe sèríà lọ ní Ògbómọ̀ṣọ́ àwa gan ti ráyè tiẹ̀ sèríà lọ ti ń gógun jà wá sèríà lọ ti ń kọ́ wàhálà bá wa àyẹ̀kọ́ Mufti wo tí gbogbo ẹnu rẹ̀ yà lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan tí ìbẹ́ òjì ọgbádùn ẹlẹ́nu yíya bí ìbẹ́ ìgò yẹra understand brother wa nílẹ̀ Yorùbá ni ọ́ wàláhì tàláì àwọn èdè ẹ̀fẹ́ tí èèyàn ẹgẹ́ ti bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin náà jókòó ẹ̀rọ ẹjọ́ rí yín ó pé gbogbo tí ń ṣẹlẹ̀ nísìn sèríà mélòó lẹ ti kó lọ lẹ ti lọ fi gba àwọn ọmọ tí wọ́n jí kó wá gbogbo àwọn tí wọ́n ń pààyàn sínú oko tí wọ́n lọ lálà sí àwọn èèyàn sínú oko sèríà lọ mélòó lẹ ti lò láti fi tákùn wọn tí wọ́n bá bí yín dá ẹ máa gbé bọ̀ wá bàdàn sèríà lọ bí yín dá ẹ máa gbé bọ̀ ẹ sí ẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lára ẹ àdó de fear person ẹ sí ẹ̀rẹ̀ kọ̀ọ̀kan Mufti wò la tí wọ́n bá bí ọ̀dà máa gbé sèríà bọ̀ sèríà lọ rẹ máa gbé bọ̀ wá. Mufti wo ẹ ṣọ́ra yín o ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ẹ ṣọ́ra yín o kí ni Sunday Igboho rà nígbà yín sẹ́ẹ̀jọ́ ń ṣòṣèlú ni nígbà tí ọ̀rọ̀ Yorùbá nation bẹ̀rẹ̀ níjọ́sí ẹ̀yin náà lẹ takò ẹ̀sà látakò ẹni àfi tí ìjọba bá mú Sunday Igboho ìjọba mú Sunday Igboho Ọlọ́run tún kó yọ kí ló rà nígbà yín ṣé Sunday Igboho dojú ìjà kọ Islam ni ṣé mùsùlùmí ló fẹ́ bájà ìyẹn ló fẹ́ wọnú igbó lọ kó lọ bá àwọn ajínigbé tó ń pani lọ́tún pani lọ́sì ìjọba wa ní ìwọ nìkan ò lè dá ṣe káwọn ọmọ ogun jọ káwọn èèyàn jọ
káwọn buwọ́ lù ú. Ó wá lóun fẹ́ rọgbó lọ, ẹ̀yin náà lẹ takò ó. Ó ti jẹ́ pé níbi tí ó bá ti ń dá nǹkan tó bá ń dá àti gbẹ̀yìn ńlẹ̀, ibi tó bá ti ń dàrú kẹ́ bà nǹkan jẹ́, ìbẹ̀lẹ̀ yìí máa ń wà tí ẹ má dojú ti àwa mùsùlùmí o, ẹ ti ń dojú ti wa o. Gbogbo rádaràdá tẹ́ ń ṣe yìí, ẹ fi ń dojú ti àwa mùsùlùmí ni o nílẹ̀ Yorùbá. Ṣé pé rádaràdá tẹ́ ẹ ṣe níjọ́sí lórí ìníṣà nígbà tí ó ṣe oní ìmáàmù ṣe ìmáàmù, ní tí ó kàn yẹn ń dá sí i. Bẹ́ẹ̀ ṣe bú ọba ìlú wa nìyẹn, tẹ́lọ́ba ìlú ni pé ẹlẹ́bọ ni. Táwọn àfáà tí wọ́n ṣẹ́tú ọ̀rọ̀ yẹn gbà yẹn, ṣé wọn ò ní làákàrè ni? Wọ́n láti lọ ní tán wá káàkiri tán ṣẹ́tú ọ̀rọ̀ yẹn. Táwọn àfáà yìí ò ní làákàrè. Ẹ̀yin náà ni bálabàla lẹ́mọ̀ bá káàkiri. Ẹ ń dójú tì wá o, ẹ ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àmọ́ ní Sunday Igboho gbà lọ́wọ́ yín, àmọ́ tó ṣé ẹ̀gbọ́n ṣọ̀ṣẹ̀ lú ni. Ẹ ń dójú tì wá. Ẹ ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Torí nígbà tí ẹ̀yin lẹ́yìn káwọn ọmọ ogun ti yé jọ, ẹ lè kó àwọn ọmọ ogun tí ń wọlé igbó lọ. Èèyàn wá fi ẹ̀mí rẹ̀ nílẹ̀, ó sọ̀mìtì ẹ̀mí ẹ̀ pé òun fẹ́ lu ẹ̀mí, òun fẹ́ fi ẹ̀mí nílẹ̀ lọ wọnú igbó lọ kó àwọn tí wọ́n jí gbé, àwọn ọmọ sùkúù tí wọ́n jí gbé. Ẹ wá ń sọ bálabàla, kí ni Sunday Igboho rà nígbà yín tó sọ pé òun fẹ́ bá mùsùlùmí jà ní? Sunday Igboho kìrìsìtẹ́nì ni, ẹ̀yin mùsùlùmí ni yín. Kí ni ìṣòro yín gan-an? Ẹ má ṣe bálabàla, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ń dojú ti àwa mùsùlùmí o. Ẹ máa jẹ́ kí àwọn tí ò ń ṣe mùsùlùmí kán máa wo àwa mùsùlùmí ní ẹ̀sìn tí à ń ṣe bí ẹ̀sìn jàgídíjàgan ni. Àtẹ̀mọ́tí táwọn mùsùlùmí gan fẹ́ yà sí mọ́ báyìí. Ẹ̀yin tá a pè ní ẹ̀yin àfáà, ẹ̀yin aṣáájú ẹ̀sìn, ẹ̀yin náà lè ṣe bálabàla yìí. Pé ọ̀rọ̀ yín gbà fura sí o. Ṣé èrè pé ẹ lọ́wọ́ nú àwọn gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ẹ lọ́wọ́ nú ẹ̀ báyìí? Àwọn àfáà kan náà tún wá jáde. Ẹ wá jáde, ẹ wá ń sọ̀rọ̀ yamayama. Ìyẹn ló ń fẹ́ lọ bá àwọn ajínigbé. Ẹ̀yin kan wá jáde tó gbọ́dọ̀ lọ tó bá ṣe kíní kan. Kí ni ìṣòro àwa mùsùlùmí gan? Kí ni ìṣòro wa? Kí ni ìṣòro wa? Ẹ̀yin aṣáájú ẹ̀sìn. Òun fi ń jẹ́ kó yé wa pé ń sìn bóyá èyí gan-an nigi lẹ́yìn ọgbà àwọn olórí burúkú yìí, àwọn agbésùmọ̀mí yìí. Kí ló fi dára lójú pé ẹ̀mọ́ ń pa ẹ̀? Àwọn ọmọ ogun ti ní ẹ̀kún wọnú igbó lọ kẹlẹ̀ bá wọn gbà wọn ọmọ ìwálé. Ẹnìkan tó fẹ́ lọ, ẹ̀ tó ń sọ bálabàla. Ẹ ṣọ́ra yín o. Ẹ ń dójú ti àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá o. Ẹ ń dójú ti wa gbogbo ẹ̀yin tá à ń wò láṣáájú ẹ̀sìn. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bíbí yín láta o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Deborah Samuel Yakubu was a 200 level home economics student at the Shehu Shagari College of Education in Sokoto State. She was 21 years old. Her class had a WhatsApp group. It was meant for announcements, lectures, exams, you know, the sort of group that almost every class has. Eventually, people started sending all sorts into the chat. It wasn't just about school anymore. Religious messages were being shared there regularly. And according to reports, Deborah objected to that. On the morning of May 12th, 2022, she sent a voice note into the group chat. She was speaking Hausa. She said that people needed to stop sending things that didn't have to do with schoolwork into the group chat. She also made comments about the Prophet Muhammad that some members of the group believed to be blasphemous. At first, after her messages, the group went silent. Then the replies started coming in. Disbelief, anger, more anger. According to several reports, some people in the group told Deborah to withdraw what she had said and to apologize. But she didn't. Whether she believed that she had not done anything wrong or she simply didn't realize how serious the situation had become isn't something that I can say for sure, you know. That message did not stay within the group for long. Before long, the voice note had spread beyond the class WhatsApp group. It reached people outside of the campus. Deborah came from a Christian family. For some of the people listening to that recording, it wasn't just what she had said that angered them. It was also the fact that they believed that somebody who wasn't a Muslim had insulted the Prophet Muhammad. The atmosphere was changing. Something was coming. News of that voice note, like I said, it spread quickly. Some students wanted Deborah punished. Others were trying to calm the situation, explain that she didn't mean it that way. Around 9 o'clock that morning,
The situation had become so serious that the school contacted the police for help. They said a mob was beginning to gather. Now, realizing that Deborah was no longer safe, the school authorities rushed her to the school's security office and they locked her in there while arrangements were made to get her off the campus. According to what people said, a taxi had been called already to take her to the police station. She was very close to getting out. But before she could make it out of the security office and into the taxi, the crowd forced its way to where she was. Then they dragged her outside. What happened next was captured on video. Deborah was pulled out of the security office. They shouted at her, they pushed her, they beat her, they threw stones at her. It was relentless. It was very violent. Eventually, tires were placed around her body and she was set on fire. This attack happened in broad daylight, on the school campus, in front of a crowd. Nobody seemed to be able to stop what was happening. More and more people kept joining in the attack. Others recorded it. Later, those videos spread across Nigeria. People were horrified. The reaction was immediate. Shehu Shagari College of Education was shut down indefinitely. The police announced President Muhammadu Buhari also condemned the killing, saying that no one had the right to take the law into their own hands. He ordered an investigation, but the arrest did not calm everyone down. Instead, protests broke out in parts of Sokoto. Some protesters demanded that the 2 suspects be released immediately, once that 2 suspects had been arrested in connection with Deborah's killing. The Sultan of Sokoto condemned what had happened and called for those responsible to be brought to justice. Chaos was growing. A curfew was imposed across the city. And the reaction to Deborah's killing wasn't limited to Sokoto. Politicians, religious leaders, human rights organizations across Nigeria started condemning the killing. Former Vice President Atiku Abubakar initially condemned Deborah's killing on social media. But after he faced backlash for some reason from people in his comments, he deleted the post. He said it had been misrepresented and it was creating more division. He said he hadn't even written it himself. The protests did not stay peaceful. Churches were attacked. Christian-owned businesses and buildings were vandalized. Vehicles were burnt down. It was actual chaos. Bishop Matthew Kuka later said that several Catholic churches and church properties had been targeted as well. Then the case went to court eventually. 2 men were arrested from Deborah's killing, remember? So many people expected them to face murder charges, right? No. They were charged with criminal conspiracy and inciting public disturbance. That decision shocked Nigerians. Many lawyers and human rights organizations questioned why the charges did not reflect the fact that Deborah had been killed. Who was going to answer for her murder? The 2 accused men were represented by 34 lawyers. Meanwhile, the prosecution kept failing to appear in court. Why? I don't know. The case was postponed. Then again. Eventually, the court threw the case out after the prosecution repeatedly failed to present its case. They just didn't show up in court. Years later, Amnesty International said Deborah's killers still had not been brought to justice. After Deborah was buried, her family's life changed. They no longer felt safe where they lived, so Apostle Chibuzo Gift Chinyere, the founder of Omega Power Ministry, stepped in. Reports say that he moved Deborah's family to Port Harcourt, gave them a place to live, gave them a car, helped her parents to start a business, and settled them down. So yes, they survived, thank God, but they had to start life over in a different place without their daughter because of something that started inside a class WhatsApp group. Wild. ló fi jẹ́ pé ẹni tó bá bú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìdájọ́ rẹ̀ inú ìyà àtayé tí ó jẹ ni kí wọ́n pa. kí n ti Ísírẹ́lì rẹ̀ lẹ̀sìn ni ọlọ́run ọba ló lẹ́sìn ó sì fi rán ànábì rẹ̀ sọ wípé ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀ kí wọ́n pa. tẹ́lẹ̀ òní ìbá tó dìklẹ́ àjọ kan ní ẹjọ́ báyìí lábẹ́ bẹ̀rẹ̀ àwọn ẹ̀rọ mọ̀gán yálà tí Sultan tó sọ ni o àbílẹ̀ tí Sultan sọ kan ní tó sọ ni pé ó dìklẹ́ ààrẹ gẹ́gẹ́ bí pírẹsidẹ́ǹtì àwọn mùsùlùmí Nàìjíríà ẹ̀sìn wa sọ pé káàkà. Inú tó yóò fi rí àlejàn náà tó yóò fi rí wọ̀ òun náà ni kò defend the Islam àkọ́kọ́ ni kò accept yẹ ẹlẹ́ẹ̀kejì ni kò ṣe kí ni o kò practice yẹ ẹlẹ́ẹ̀kẹta òun ni kò ṣe kí ni kò defend yẹ defense yẹn náà ń pè ní jihad Africa ti jihad. ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí tán wà nílẹ̀ Yorùbá Fúlàní ni wọ́n tipẹ́tipẹ́ ni wọ́n ti ń tan ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá sínú ẹ̀sìn torí pé wọ́n fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́
wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá dà bí ilẹ̀ Haúsá bó ṣe dà. Ẹ̀yin èèyàn wa, kí ni nǹkan tá à ń pè ní jihad? Ǹjẹ́ mọ̀ pé jihad ti bẹ̀rẹ̀? Jihad ni nǹkan tẹ́ ẹ rí táwọn Fúlàní tí wọ́n ń jiyàn gbé tó ń pààyàn yẹn tí wọ́n ń ṣe yẹn, jihad ni wọ́n ń ṣe. Ẹni ní ẹ gbọ́dọ̀ defend Islam, òun dẹ̀ ni à ń pè ní jihad. Kí wá ní nǹkan tá à ń pè ní jihad? Òun mo fẹ́ kà fún yín. Ẹ ti rí inú ìwé wọn mo ti ń kà Sahih Bukhari volume 1 tẹ́ bá lọ sí page 72 chapter of jihad. Òun mo fẹ́ kà. Ó ní al-jihad, only fighting in Allah's cause with full force of numbers and weaponry, is given the utmost importance in Islam and is one of its pillars. Wọ́n ní jihad yìí ká máa jà ká máa pààyàn kiri pẹ̀lú agbára àti nǹkan ogun. Ó jẹ́ nǹkan pàtàkì, nǹkan gbòógì nínú Islam. Ó dẹ̀ jẹ́ ìkan nínú òpó ẹ̀sìn Islam tí wọ́n fi pamọ́ tí wọ́n fi wọ̀n wá. By jihad, Islam is established. Nípa ká máa jagun ká máa pààyàn lọ́tún lósì, òun ni a fi dá ẹ̀sìn Islam múlẹ̀. Allah's word is made superior. Ọ̀rọ̀ Allah òun la gbéga. Kí wá ní ọ̀rọ̀ Allah? Muhammadu ni Allah o. Ọ̀rọ̀ tó ń sọ òun náà ni la ilaha illa Allah, pé kò sí ṣìgìdì kan tẹ́ ẹ gbọ́dọ̀ sìn àyàfi ṣìgìdì Allah. None has a right to be worshipped but Allah. And his religion, Islam, is propagated. Nípa ọ̀rọ̀ yìí ni a fi dá ẹ̀sìn Islam la dálẹ̀. By abandoning jihad, tí ẹ̀yin Mùsùlùmí bá wá kọ̀tẹ́ sọ pé ẹ ò ṣe jihad, Islam is destroyed. Islam máa bàjẹ́. Ìdí nìyí tí mo fi sọ fún yín pé dandan ẹ gbọ́dọ̀ gbógun ti Islam, torí bẹ́ẹ̀ bá gbógun ti Islam, Islam á gbógun ti yín, wọ́n á pa yín. And the Muslims fall into an inferior position. Àwọn Mùsùlùmí máa wá di ẹni yẹpẹrẹ. Their honor is lost. Iyì wọn máa lọ. Their lands are stolen. Ilẹ̀ wọn máa lọ. Their rule and authority vanishes. Agbára wọn àti ipò wọn tí wọ́n fi ń darí ó máa lọ. Ìdí tí ẹ̀sìn Islam tó fi jẹ́ political movement yẹn wọ́n fẹ́ gba ilẹ̀ yín. Jihad is an obligatory duty in Islam on every Muslim. Wọ́n ní kẹ́ ẹ máa jà kẹ́ ẹ máa pààyàn kiri, dandan ni fún gbogbo Mùsùlùmí. And he who tries to escape from this duty, ẹnikẹ́ni tó bá sọ pé òun ò ṣe jihad o, and does not in his innermost heart wish to fulfil this duty, tó wá ń wò lọ́kàn rẹ̀ pé èmi ò ní bá wọn jà jihad jàre, dies with one of the qualities of a hypocrite. Irú ẹni bẹ́ẹ̀ ó kú ikú tí à ń pè ní ikú alábòsí, tó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ tó bá ní òun ò jà, Mùsùlùmí tó bá ní òun ò jà, ó máa wọ inú náà Jahannam. Tó fi sọ fún yín pé ọ̀nà kan ṣoṣo tá a lè fi gbára wálẹ̀ òun ni pé kí Islam bá parẹ́. Ṣé ẹ ráwọn Mùsùlùmí tẹ́ rí tó wà nílẹ̀ Yorùbá tẹ́yìn wọ́pọ̀ rẹ̀ yín ni wọn ò tí ì rí àǹfààní, ààyè yẹn ò tí ì yọ fún wọn láti pa yín ni. Táyè yẹn bá yọ wọn máa pa yín, torí pé nǹkan tí ìwé wọn sọ òun ni pé kan pa yín. Ẹlòmíà ní àdìtì náà ká kò sí nínú Quran. Ẹ ká lọ sí Quran chapter 2 verse 216. Kí ni nǹkan tó sọ? Ó ní a ṣe ogun ẹ̀sìn ní ọ̀ranyàn lé yín lórí, ohun ìkórìíra sì ni fún yín. Ó sì lè jẹ́ pé ẹ kórìíra kinní kan kí ohun náà sì jẹ́ oore fún yín. Ó sì tún lè jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí kinní kan kí ohun náà sì jẹ́ aburú fún yín. Allahu nímọ̀, ẹ̀yin kò sì nímọ̀. Nǹkan tí àyà yìí ń kọ́ wa ni pé tẹ́ ẹ bá ti jẹ́ Mùsùlùmí, dandan ni kí ẹ máa jagun nínú ẹ̀sìn Islam, ogun ẹ̀sìn. Ìsúnmọ́ ogun ẹ̀sìn dẹ̀ ni pé kẹ́ ẹ máa pa àwọn èèyàn tó máa fi sọ pé la ilaha illallah, pé kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah. Ìwọ tó bá wá jẹ́ ọmọ Yorùbá, ìmọ̀ràn mi ni wípé padà lọ lé yín, nǹkan tó bá ń ṣe ni kó lọ máa bá wọn ṣe. Má fi àjẹ́ndà kan hẹ́ ìfọ̀rọ̀wérọ̀ Noah Ìsíkẹ̀ pẹ̀lú àáfàá kan, wàá gbọ́ àjẹ́ndà yẹn nìsín, wàá mọ̀ pé lóòótọ́ ni gbogbo ń tà ń pariwo lé lórí. Ìwọ jókòó síbẹ̀ kọ́ ọmọ sọ ẹ fi wọ́n lẹ̀, ẹ fi Mùsùlùmí lẹ̀, fẹ̀sìn wọ́n lẹ̀, wọ́n lẹ́sìn kankan o, wèrè àti ìdààmú ni wọ́n gbé wá o. Ìwọ wá farabalẹ̀ kó wá gbọ́n tí àáfàá yìí sọ. Ẹ̀wọ̀n fi Islam lẹ̀ nítorí wípé wọ́n kọ́ wọn lọ pé àwọn èèyàn sàkárà. Kí wàá ní àwọn sọ̀rọ̀ àṣẹ fún ọ, kí ni àwọn máa ń ṣe fún un? Àlèmọ̀rẹ́pàdù ni wọn kà wọ́n tó di fẹ̀sìn wọn lẹ̀ ni. Àwọn sọ̀hábà pa wọn. Wọ́n pa wọn ni. Ọ̀dà wọ́n pa wọn àbí inú mi ti ẹ̀yà yóò tẹ̀ wé Islam wa. Àbọ̀ nídìí. So tó túmọ̀ sí pé ìdájọ́ ẹni tí ò bá ṣe, kí ìdájọ́ ẹni tó ṣe Islam? Ẹ̀tọ́ bá jẹ́ dáwọ́ láàkà tí ń lo ṣìríà, ìdájọ́ ẹni tí ó ṣe Islam kò náà ni mo tó sọ pé òun ò sí Islam mọ́. Èyí tí ó wọnú Islam yìí. Yóò ṣe tẹ́lẹ̀. Kò sí tẹ́lẹ̀. Wọ́n lè gbé nínú Islam. Ìdájọ́ rẹ̀ náà ni pé kí wọ́n máa dáàbò bò ká fi lọ́kàn balẹ̀. Lọ́fẹ̀ẹ́.
tó bá jẹ́ pé ìlú Islam ni yóò máa sanwó owó pé wọ́n dáàbò bò. owó kìíní. owó pé wọ́n dáàbò bò. lọ́wọ́ fún àwọn wo. àwọn ìjọba mùsùlùmí. dáàbò kúrò fún àwọn wo. fún àwọn ìjọba mùsùlùmí tí wọ́n ń ṣèlú. ọmọ àṣẹ kí ni fún. kẹwọn àti ṣe kankan fún owó wípé wọ́n dáàbò bò ni yóò máa san mùsùlùmí ò ní. ẹ̀sà owó yẹn wọ́n pè ní jísíà. àbí bẹ́ẹ̀ kọ́. jísíà ni wọ́n ń pè. jísíà yẹn tí ò bá san tó bá sanwó yẹn àwọn olóma san fún. yóò san fáwọn ìjọba mùsùlùmí. láti protect yẹ kúrò lọ́wọ́ àwọn wo. lọ́wọ́ ẹni ewu tó bá fẹ́ ṣẹlẹ̀ sí bóyá ẹni ewu tó bá fẹ́ ṣẹlẹ̀ sí. tí o bá wá sanwó yẹn fún àwọn mùsùlùmí kí àwọn mùsùlùmí lè ṣe fún bẹni bẹ́ẹ̀. àwọn mùsùlùmí ò lè ṣe nǹkan kan ẹ̀kọ́ ní ọ̀dàjọ́ ìjọba mùsùlùmí ní ọ̀dàjọ́ pé kó fìlú. ẹni ìjọba mùsùlùmí lè ṣe fún bẹni bẹ́ẹ̀ tí o bá san jísíà yẹn. yóò bá san jísíà àwọn tó bá jẹ́ pé ìjọ ni wọ́n tó jẹ́ pé àwọn ìjọ bí ẹ̀yin kiri yóò nìsín wọ́n kò gun jà yín ni pé kẹ́ fìlú lẹ̀. òkè náà máa fìlú tó bá tẹ̀lé wa ní kọ́ńtà fún ìwà sọ̀rẹ̀ sí tí Islam wá kọ́ńtà ìdáhùn wá gbà sáà. ẹ̀yin lẹ pè nílùú yọ náà bá lónìí gbogbo lẹ̀ tó ń ṣe eré àbá ti wọ bẹ̀ ẹ̀ bá ti lọ ẹ̀tọ́ fún àwọn mùsùlùmí tó jẹ́ pé ọlọ́run bá lónìí lẹ̀ tẹ́yìn ń lò ẹ̀ kúrò bẹ́ẹ̀ náà ni. ẹ̀yin mo ti tẹ̀lé láyé àwọn sọ̀hábà náà ẹ̀ ti múra pẹ́lẹ́ jagun tẹ́ bá ti tẹ́ a kò yín lọ túbú ni. àwọn wàásù túbú ẹ̀ṣin gan. náà tí mo bá gba Islam tí mo kírun tí nìyẹn sàkà nínú sẹ̀ríà kí ni ìdájọ́ mi. tẹ́ bá gba Islam tẹ́ kírun tẹ́ yọ sàkà ẹlẹ́ṣẹ̀ ni àyàfi tẹ́ bá bá ti ẹlẹ́ṣẹ̀ ni. mo tẹ́ bá bá ti sàkà kò sí náà ẹ̀sìn Islam kó fúrú lélẹ́ yọ. nígbà yà wọ́n sọ àbá nígbà yà Abubakar àwọn tí wọ́n náà wọ́n mọ̀ kírun àwọn wọ̀nyí náà sàkà kí ni Abubakar ṣe fún wọn. àwọn yẹn sọ pé kò sí sàkà nínú Islam báyìí. wọ́n sọ pé kò sí wọn wọ́n àwọn ní sánmọ́ ni o. àwọn sọ pé kò wọn báwọn ní sánmọ́ kò sí náà làwọn sọ náà. tí mo bá wá kírun tí máa ń yìí sánmọ́ mẹ́mi ò pàpọ̀ mẹ́ta mi fẹ́ gbà kí ni ìdájọ́ mi. ìdájọ́ yín náà ní pẹ́ di fẹ̀sì Islam lẹ̀ torí pàrọ̀ orígun Islam ní sàkáwà. kí ni wọ́n máa ṣe fún mi. ẹ bá ti fi Islam lẹ̀ tó ti gbà sáwọn ọlọ́ pósì Islam wọn mo ti ká dẹ̀ ìdájọ́ kú ni. ìdájọ́ kú ni ẹ̀sìn wa ní ká pa ni ẹ̀sìn mùsùlùmí ló ní gbogbo ilẹ̀ pátápátá ní Ọ̀yọ́ kò sí ẹlẹ̀ skul méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n lọ kó àwọn èèyàn bẹ̀ wọ́n pa àwọn èèyàn wọ́n sun mọ́tò principal wọ́n kó wọn wọgbó lọ ní ọjọ́ Friday lónìí on the 25. Introduce yourself Mr. Man tó jẹ́ ọ̀gá iléèwé I'm so Mr. Michael lẹ́yìn ẹ̀ wọ́n fọ̀bẹ sí lọ́rùn wọn dù wọ́n fi ọ̀bẹ sá orí ẹ̀ bí ẹni sá iṣu. àwọn olórí burúkú yìí ní kọ́mẹ́ǹtì wọ́n mọ̀ pé irọ́ ni o irọ́ ni ẹ̀mẹ́ta wọn lòun wọ́n á ní irọ́ ni tẹ́ ẹ bá jẹ́ kán dì wá lọ́wọ́ mú kéjì ò sá wa jẹ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá jẹ́ kán dì wá lọ́wọ́ mú kéjì ò sá wa jẹ nǹkan ṣe yín bí àbá wá sí kọ́mẹ̀ntì tó ṣépè ẹ wọ̀n ní èpè gidi ní kẹ́ ẹ wọ̀n oníṣẹ̀ṣe tó bá lólúgbòhùn àbáfọ̀sẹ́nu ẹ wá profile ẹ gbé picture ẹ wọ̀n ní èpè gidi gan ẹ ṣe èpè gidi fún un. now gbogbo Yorùbá fẹ́ sọ wá dẹrú sàn pé dókítà wọn jọ wo ni ẹ máa ra ẹrú kẹ́ ẹ máa ta ẹrú nínú àwọn táwọn mùsùlùmí bá kó ṣe ti gbọ́ àjẹ́ndà wọn ní no going back ó lọ́rọ̀ sàríà ẹ jẹ́ kàn gbé orí wọlé any program tẹ́ bá ń ṣe ẹ̀yin apologist ẹ má dúró ẹjọ́ bẹ́ẹ̀ni kẹ́ni bá wá kọ́mẹ́ǹtì rádaràda tó wá bú yín ẹ̀yin náà lẹ́nu ẹ̀wọ̀n lépè kó bá ìgbàgbọ́ yín jẹ́ ẹ̀wọ̀n ní èpè gidi òṣùwọ̀n èpò dúrọ́ọ̀mù èpè kọ̀ǹtínà èpè ẹ gbé ka orí ẹ̀ ẹ jẹ́ kó máa bá yín enough is enough tá a bá dákẹ́ tàràwọ̀ bá wa dákẹ́ ẹ jọ nǹkan ṣẹlẹ̀ ń lu Ọ̀yọ́ lọ́wọ́ báyìí nǹkan ṣẹlẹ̀ lọ́yọ́ state now gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti yíká wọ́n wà lógun state wọ́n wà lóńdó wọ́n wà lẹ́kìtì Èkó yìí nísìnyí wọ́n fẹ́ lo báìkì wá mọ́tò tírélà àwọn mọ́tò hilux gbogbo ẹ̀ ni wọ́n ń pèsè sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ gbogbo mosque pátápátá ni wọ́n ti sọ dílé ogun tí wọ́n kó ìbọn sí MS ń sọ fún yín ó dàbí ẹni pé ẹ fẹ́ gbọ́ràn ó dàbí ẹni pé ẹ fẹ́ gbọ́ràn ẹ gbàgbọ́ wípé lóòótọ́ àwọn ará bí adigunjalè ajagunbalẹ̀ òní wọn
ìwọ ń béèrè pé kí ni Trump ń ṣe ọmọ àpọ̀rọ̀ òṣèlú ti wọ̀rọ̀ Trump wọ́n ti dá lọ́wọ́ dúró pé kán jẹ́ kàn ṣe 2027 òṣèlú kọjá iye ẹ̀mí tó bá lè ṣòfò kọ̀ọ̀kan wọn ẹ pín kínní ẹjẹ́ apariwo síta yóò dára fún wa. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.